kú dédé àsìkò yìí o ní gbogbo tẹ́tí ń gbọ́ mi. Lénìí a fẹ́ ṣe àfihàn ìgbésí ayé òǹkọ̀wé tí a fẹ́ bẹ̀rẹ̀ ìwé kíkà rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. A bí òǹkọ̀wé wa ní ọjọ́ keje oṣù kejìlá ní ọdún 1906 ní Òkè Igbó ní ìpínlẹ̀ Oǹdó, gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú kíkọ̀wé nínú èdè Yorùbá. Bẹ́ẹ̀ sì ni a mọ̀ wọ́n fún àwọn ìwé wọn tó dá lé lórí ìtàn àkọọ́lẹ̀. Èyí tí púpọ̀ nínú wọn jẹ́ àwọn ohun àìfojúrí tó tún súnmọ́ àwọn ohun ẹ̀mí. Òǹkọ̀wé wa ka ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní iléèwé St. Luke's Òkè Igbó láti ọdún 1916 dé 1924. Nígbà náà ni wọ́n lọ sí iléèwé onípò kejì ìyẹn kọ́lẹ́jì sí St. Andrews láti ọdún 1926 títí dé 1929 láti lè ní àǹfààní àti ṣe iṣẹ́ olùkọ́. Wọ́n pàdé ìyàwó wọn ní ọdún 1931 ní ìlú Mọdákẹ́kẹ́. Wọ́n sì ṣe ìdọ́rẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọkọ àti aya fún ọdún mẹ́fà. Wọ́n sì gbéyàwó ní 1937. Ní ọdún 1938, òǹkọ̀wé wa díje mọ̀ọ́kà pẹ̀lú ìwé àkọ́kọ́ wọn tí àkórí rẹ̀ jẹ́ Ògbójú ọdẹ nínú Igbó Irúnmolè, èyí tí ó di ìlúmọ̀ọ́ká tí púpọ̀ àwọn ènìyàn sì pinnu pé òun ni ìwé ìtàn àkọ́kọ́ èdè Yorùbá. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sì túmọ̀ rẹ̀ sí èdè Gẹ̀ẹ́sì ní ọdún 1968. Lẹ́yìn náà wọ́n kọ ìwé Igbó Olódùmarè ní ọdún 1949, Ìrèké Onìbùdó ní ọdún 1949. Bákan náà wọ́n sì kọ Ìrìnkèrindò nínú Igbó Elégbèje ní ọdún 1954 àti Àdììtú Olódùmarè ní ọdún 1961. Òǹkọ̀wé wa gba àmì ìdánilọ́lá ti Margaret Ron ní ọdún 1955. Wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ Order of the British Empire ní ọdún 1959. Òǹkọ̀wé wa jáde láyé ní ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ní ọdún 1963. Orúkọ òǹkọ̀wé wa máa jẹ́ Daniel Ọlọ́runfẹ́mi tí gbogbo èèyàn sì mọ̀ sí D.O. Fágúnwà. Bàbá Fágúnwà sì máa jẹ́ òǹkọ̀wé ti èdè Yorùbá tí àwọn èèyàn ka ìwé wọn jákèjádò àgbáláyé ipa gidigidi lórí àwọn òǹkọ̀wé tó ń tọ ipasẹ̀ kíkọ ìwé ìtàn ní èdè Yorùbá. Iṣẹ́ wọn sì máa jẹ́ ohun ìwúrí fún wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire tá a sì máa tẹ̀síwájú láti máa ṣe àwọn ìwé náà. Wọ́n tọ́ka sí gbígbé àṣà wa lárugẹ, àbẹ̀wò sí àwọn àkòrí tó ṣe kókó àti pàtàkì láwùjọ àwa ọmọ adúláwọ̀. Ó dáná o, ẹ̀yin ará ilé bàbá ni a máa ṣe àgbéyẹ̀wò ní pẹrẹwu. Ẹ fi ìdáhùn yín sí ibi ààyè ìdáhùn nísàlẹ̀ fídíò yìí. Ẹ ṣé gan ni o, mo rí iná. Ó dàbọ̀.